ṣé kí n sọ bí tí ń ṣe bí wà débẹ̀ bí kò tiẹ̀ kí padà báyìí ká sì tún jọ wọ̀ ní àjàkájì padà. ẹ̀kú lẹ́ẹ̀mejì. àwọn bàbá yín ò kú lẹ́ẹ̀mejọ. ilẹ̀ ọdún nígbà. mo fẹ́ kẹ́ ẹ lọ rẹ̀ bá ń gbé lọ sí agbede méjì ayé òun ọ̀hún. Àrùkú olókùdé gbogbo. ọmọ Àrùkú ọmọ Àrùkú òkúta ẹgbẹ́ tọ́jà tí ó tà àwọn bàbá yín gbèlè kú. ọmọ lórí kò ní dá fún ẹkú tó sùn. orí àjíyọ òun lẹ̀ ń tó yìí o àìsí o. Káàyè sùúrù mọ́ para rẹ̀ bó ṣe ń bá lọ yìí ó mọ̀ yín lọ́rùn. ó mọ̀ pé mo láìkí romance. ẹ máa gbókùn bàbá bọ̀ ní kíákíá. mo sọ pé ní fún rárá bẹ́ẹ̀ ni àlàáfíà ò ní kẹ́ fún ọ àlàáfíà ló ti fi àná àwọn ọjà wòrè mọ́ tilẹ̀. Bọ́lágadé èèyàn tí ó tẹ̀lé ó pọ̀ àṣẹ. kò tiẹ̀ gbé mi níwájú ta ni. ẹ̀ ń ṣàṣì mi ẹ̀ ń ṣèrà yín ni. òkú tí ó bá gbé dọ́jà tí ò lówó lórí bàbá rẹ̀ ń daṣọ ọkọ̀ tí a ń pèlè ẹ̀kọ́. àwọn ògbóni ó túmọ̀ sí wípé gbogbo àwọn tá a súnmọ́ Ifakunle àrélù àjálù ló padà wá bá. ọmọ tí ń pa wọn lẹ́kùn lé kọ́ pa wọn lẹ́kùn káyé wọn là. àṣẹ kábíyèsí rọmi àpò ní bó ṣe lórí ọgbọ́n yìí. kábíyèsí ìtọ̀rẹ́ ayé ọ̀pọ̀lọpọ̀ bá rí ẹ̀sùn láàbí. dákun kí wọ́n fi kojú ẹ̀yẹ nù mí. ogo fẹ́ nu a o. ẹni òkú. nílé mi bọ̀rẹ́ mi bá ń pa. ìyàwó ọmọ rẹ rèé o. adéwọ́ gbọ́dọ̀ rẹ̀ àgùn àlàní mọ́tẹ́kì.